October celebrant, oya ẹ kú ọdún. October celebrant, oya ẹ kú ọdún. Àjàní mi ẹ kú ọdún. Ọkọ Adúfẹ́ ẹ kú ọlá o. October celebrant, oya ẹ kú ọdún. Àjàní the celebrant, oya ẹ bọ́ ságbó. Àjàní the celebrant, oya ẹ bọ́ ságbó, ẹ bọ́ ságbó, ẹ jẹ́ ká jó. Ẹ bọ́ ságbó, ẹ kú ọdún o. Àjàní the celebrant, oya ẹ kú ọdún. Ìbà lóde tòní o. Ìbà f'Olódùmarè ọba kọ́dá. Ọba kọ́dá ẹ̀hún ọba ṣẹ̀dá ọ̀run ni mo rí balùwẹ̀ ní kó má ṣe òye mi o. Òjò lónìí mọ̀rọ̀ kẹ́kẹ́ bí omi o. Afẹ́fẹ́ lónìí máa fẹ́ kangi oko lára bójúmọ́ bá ti ń mọ kára ìfìrè wá mi o. Ẹ bá ń pe kó fẹ́ sọ mi o. Ọlọ́lá oníwà rẹ̀lẹ̀ adùn lọkùnrin ni oní tí ń sọjú ayọ̀ rẹ̀ kórìjọ òsàmọ́dún nílé ayé. Ọlá súnkàn yóò mo ní òye ẹsẹ̀ ẹjọ́ kó o mọ̀ dákẹ́ ìlú kó o mọ̀ dákẹ́ńkẹ́ oyin òsínà ó mọdún tiẹ̀ nínú àǹfààrà egúsẹ̀ bẹ́ẹ̀ ó mọ tiẹ̀ lálárẹ̀rẹ̀ ni ijó lámọ̀ tiẹ̀ nínú àpá ó mọ bẹ́ẹ̀ nítorí bẹ́ẹ̀ bí àmọ́ ń bẹ àtẹ́lẹsẹ̀ àbẹ̀nà wo ikú ò ní wá ọ wálé àrùn onímọ̀lẹ́ rẹ̀ ń tọmọtọmọ. Lásìkò yóò ọkọ rere lọ́dẹ̀ ìwọ̀n aya ni bàbá rere lọ́dẹ̀ ọmọ ni ẹni ayé ń fẹ́ báyé ti ń gbádùn rẹ̀ kó lódùmarè jẹ́ ó gbádùn ayé. Tajudeen o ọmọ olúlóbí sí ọmọ tápà tó ní ìgúnnu ọmọ aláró tó ní mìíràn tó lẹ́sìn ni ọmọ àfàmúṣèlú bí kìnní báwo kìnní tápà wọn a sì máa ń súnmú sí ìtọ́pẹ́lẹ́nu wá dín ìwarapa ọ̀rọ̀ pẹ́nilẹ̀ wọn a sì máa ń dín tán ni ọjọ́ ń tápà ọba bọ́ wọn ní àwa òtútù owó wọn òtútù owó ló sọ ògbọ́ wọn ní àwa afárá oyin sọ wọn ògóńgó tabari òtútù owó tààrà afárá oyin ó wá gbọ́ ẹni tí ó bá wà gbẹ̀lẹ̀ lóge ìdùnnú nílé olúbísí ọmọ olúbípé òya ó kọ ẹni tí ó bá wà sùn pàdó fọjọ́ méje nílé bàbá ẹ̀yìn ni wọ́n yín sin tápà ní jogun òró ni wọ́n sin tápà nílé ìyá ọmọ eléégún gogoro tí ó gbọ́dọ̀ jú lábẹ́ ọdán tùmí gẹ́sẹ́ kí n bèrò mi rógun o tùmí kànsá kí n bèrò mi rọ́ṣà tùmí gédégédé kí n bèrò mi rógbódò alájà ní mi o àwọn ọmọ rẹ ọmọ olóríire ló rán mi wá náà ní máa ga bàbá wọn ni látòrí Àṣàkẹ́ Arẹwà lóbìnrin ni Àjọkẹ́ Adé Àdùkẹ́ Násírùdín ní Àyìndé òun Àkànbí wọn kọ́ tó fi dórí Àníkẹ́ ọmọra o wọ́n ní mọ̀ pé o. Máa bá Tápà dọ́yà o máa bá Tápà dọ́yà. Máa bá Tápà dọ́yà o máa bá Tápà dọ́yà. Ọ̀tẹ̀tẹ̀ ará ìlòdò máa bá Tápà dọ́yà o. Tápà èjì náà o Tápà o èjì náà o bàbá Àṣàkẹ́ o èjì náà o bàbá Àjọkẹ́ èjì náà o bàbá Àdùkẹ́ o èjì náà o bàbá Àyìndé o èjì náà o bàbá Àkànbí o èjì náà o bàbá Àníkẹ́ èjì náà o ọkọ Adúfẹ́ o èjì náà o ọmọ Àyìndé o èjì náà o ọmọ Àmọ̀pé èjì náà o. Lásìkò yóò wọ́n ní o mọ ìjókòó mọ yọ gbèrègèdè ńlẹ́ ọmọ ẹ̀gbá mọ́lẹ́sà bí agbòǹgbò àkàlà ọmọrin tó gún ẹ̀la ó sílẹ̀kùn palẹ̀kùn jọ́ máa rí jòògó lójógún ni wọ́n bá márùn wọn tọ̀tọ̀ nígúnjẹ lóde ẹ̀gbá ńlá pé òun gbogbo wọn pátá ni wọ́n dárí ọba ni Olúbàrà ọba ní ṣe òṣìlẹ̀ tókè ọ̀nà ọba ní ṣe àgọ́rá ti gbàgbọ́ra à ń kọ́ ọba ní kúkú ṣe olówó dùrú wa ń kọ́ wọn máa jí bọ́sìn mú ní ọba ní kúkú ṣe sáà láfíà lálákì ẹ̀gbá kúkú ń bẹ
ni orí jẹ́ òòṣà àmọ́dún nílé ayé wàá gbó wàá tọ́ wàá fèrèkè tóbi láti Olódùmarè wọ́n bá ní ó san kò san wèrè ò dáa kó Olódùmarè mọ̀ sí fi wèrè ta ọ́ lọ́rẹ́ kò ní já sí máa òwe kò ní já sí máa wá adùn ọ̀tẹ̀ yóò kò ní já sí máa kò ní já sí máa òwe kò ní já sí máa wá adùn ọ̀tẹ̀ yóò kò ní já sí máa. Jankuluba, oh Jankuluba, iba. Jankuluba, oh Jankuluba, Ajani ko male oya oh Jankuluba, Ajani ko male oya oh Jankuluba, oh Jankuluba, Jankuluba, oh Jankuluba, Ajani ko male oya oh Jankuluba. Àwọn ọmọ lónìí máa ṣe lè fún wọn wọ́n ní máa kí bàbá wọn ni wọ́n ní máa dúpẹ́ lọ́wọ́ yèyá àwọn gangan àdùfẹ́ àdé lónìí tí ń sọjọ́ bí ẹ̀yìn ni orẹ́yìn ò ní ború nílé ayé kò fẹ́ sọ mí olóríire wọn lónìí tí ń sọjọ́ bí rẹ̀ wàá gbó bí olú gbogbo tí igbó láyé wàá gbó bí olú gbogbo tí ìgbò gangan ni orí jẹ́ òòṣà àmọ́dún nílé ayé bàbá wa níta nìkan rìn látẹ̀hún kan ni máa wí fún wọn pé ọ̀làdì méjì lè mí kúkú ń jẹ́ àròmírẹ́ akẹ́rù àṣà ni wọ́n kó kí àwọn bàbá ẹ̀ tó bẹ́ mi lọ́mọ happy birthday to you.